òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ní tunkahul mar'a li arba' nǹkan mẹ́rin ní máa tíyàn fi sọ wípé èèyàn fẹ́fẹ́ obìnrin. Ó ní lè máa lè ha, ó lè jẹ́ torí pọ́lọ́rọ̀ lè hasbiya, ó jáde nílé ọlá, lè jimaliya tàbí rẹwà, ó ní walidiniha tàbí torí pé ó lẹ́sìn. Obìnrin yìí ò ẹlẹ́sìn, ó lè rẹwà, ó lẹ́sìn fa ni'ma, ó lè rẹwà kọ́ wá ń lé ńlá láti lé ńlá ó dẹ̀ tún lẹ́sìn masha Allah. Ó lè rẹwà kó jáde ń lé ńlá kó dẹ̀ tún ní nǹkan lọ́wọ́, kó jẹ́ ni tí ó ní nǹkan lọ́wọ́ tó tún lẹ́sìn. Alhamdulillah, oríire. Ṣùgbọ́n tó bá ti di wípé gbogbo ohun tó ní ẹ̀sìn kò sínú rẹ̀, bọ́m̀bù òun lọkùnrin gbé sínú léhun, anytime no explode. Ọ̀gọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀, ẹ̀sìn táwa ń sọ kìí ṣe wípé kóbìnrin ó bo ojú nìkan lá, tó ní ìmọ̀ tó ń ṣọ́ ní ọgbà Ọlọ́run ọba, ó ń tijú ọba adẹ́dà. Kìí ṣe pé kó borí nìkan, ara rẹ̀ ní gbogbo eléyìí, ṣùgbọ́n mùdùmúdù rẹ̀ ní gangan ó ní wípé kó ṣọ́ ọgbà ọba adẹ́dà, kó má tó lòfin, kátà lòfin ọba adẹ́dà.